gbenda alqiyama ma se ku para re ma rora re pin ma so ipe nbi ti ona de yi bayi pin ti pin fun o bayi afi ko gbemi re ina ni nkan to seku oluwa ni wa ma yaf'al dhalika udwanan wa dhulma ani kani to ba se be to ba fi le gbemi ara re ni ti abosi to se ku para re ni ti takofin Allahu azza wa jal oluwa ni fasawfa nuslihi nara daju daju ani to ba se be afi oni ton sinu na ani kani to ba se be a fi sinu na wa kana dhalika ala allah yasira ilay jan ka to rorun pupo fun allah azza wa jal amire amana ni lodo re o gbodo se pupo amire ni si se ku patara awaro mo be ko alo dumbo ara re abi ko mu iba ko yinra re ni ba abi ko gbe majele ko lo je majele Oluwa eleda wa ko gba be nitori pe amana ona le mi re je agboro se ku pe mi re agboro fo ara re gbe mi ara re Oluwa yo bi ole re to ba di lo la gbe ndal qiyama nipa mi re ba o lo ti se se mi yi bayi on be ninu awon eyan eleyi to se ku ti kawe tan o ti gba iwe re o wa wa se sotun o wa se sosi o wa se soke o wa se sisale sugbon ko ri ise eleyi wa ba lokan je o wa mu rora re pin o wa ni kukuku yajo esin lo to won ba kuku kawe won ku ma ku won kawe won ba lo gbe panpan ko won ma sise lebura ngba ton ti wa kawe yi bayi lebura oye hun in to seko ona ni ko won gbe mi aro hun a ri ninu wa eni to mu abe to ri male to dakunde to ba be to ku eje da eje oduo o ba be ku a ri ninu wa eni to se po yin ra re nba ama bi ti karamba ni to ti ri ma to fi wa yinra re nba to fi wa ba be to fi deru al qiyama lo sa gan a ri ninu wa eni to se po bu majele o bu ogo ekute o bu sinu gari o wa mu kope ko jina inu bere sini lo o ba be ku nitori etanje po fun ameniyan ninu gbesi aye yi iwe rowo ni deroka tenikan kari iwe rowo ni dero reka tenikan kari to fi wa je pe ko se ku para re lokan ngba to ti wa se to ri se a'udhu billahi minash shaitani rajim eri pe bile aye ti se wa latari ba ti se toto le aye nisin ipe kawe to ba kawe o ka de bi kan o tun bere pe le mi to ba ka de bi kan o tun bere pe le mi to ba pari pe le hun o tun bere pe le mi eleyi to ba wa ka de bi to ti ye ko lo fi we ri nko fi wa se to ba wa wa se sotun to wa se sosi to ri se aropin o ti wa wona oro re yo mo wa wona ti o fi para re nitori pe ilana yen o pe fun igberaga ni o pe fun ko ma jora re loju o ma wo ra re pe tori ko ti kawe oka university o ti gba degree nigba ti yan ba ti gba degree ti yan ba ti ri se a je pe ibanuje nlanu nkan ibanuje nla ti sele si afi ko wa ona ti o fi gbemi ara re nigba to ti kawe to ti gba degree afi ko wa bo ti se gbemi ara re nitori di eleyii bayi university rowo lo lo to fi wa so do ngberaga iwe eri rowo lo gba to fi wa so do ngberaga igberaga lo mu o to fi le ru panpan nitori pe to n ba ru panpan o ma rowo gba lojojuma owo to ri gba lojojuma yi o tu o lati fi ma so mi ara re o tu o lati fi gbe mi ara re ro o ni ronu debi ipo o ma wona erokeru o bo sinu emi re to fi ma wona lati gbe mi ara re ha subhanallahi alazim tori pa wa se ile aye ise ero owo to se pe to ba ri na ko le gbo gbogbo bukata re owo to se pe eni to ni to wo re gbo gbogbo bukata re yo pada kuna ni ninu ko wo yo tan ko won to tan abi ko won ti tan ko wo to tan o wa ti tori pa wa se o ri se o wa la se ku para re ki lo se so fun allah to ba di lola gbendal qiyama talani ko firare sayo wo talani ko teriba agrik ile lomi ko ile kunle ile to se pe won o ti ro won o ti kori won o ti gbin kankan sinu re ri laye yi to ba lo toro lodo awon eni to ni le yin kun o yonda fun ko ma da ko lori e ko si tabi sugbon opo ninu awon le yi ti won yonda fun to ba ti je po fe ma da ko lori eni lona to se pe iwo gan alara eni won fi takoko le yen to ma ba won so tin kankan to sajoji ba fe sele nbe to tete ta won lolobo yo te won lorun kon fi ole ko ma da ko lori e agriki to wa ko ko wulo ko gba pe ko lo lo
on wa bi to se pe o ti ma fi bairo re to fi ma ko won ni bagge to ti fi ma rowo tabua lai sise nitori pe we to ko o na ko ko jo njamba oko oko je ni ti oni se fokan tan oko oko ma wa bo ti se ma fi odo ai ni ikun owo to fi ma ko owo lowo lana ito ti o ba je be e ba greek loko kilo de to le moko dani to fi je pe ku lo lo fi para re kilo fe so fun allah azza wa jal to ba di lo la gwin dal qiyama iwọ kọ nipa commerce karakata ha aye n be loja mana se gbogbo ani ti n be loja lo lo si school ni lawon lo kọ nipa karakata hun ti wa na ba lo soja to ba lo wa kanta kan to pate re si pelu oye ati ima to ti ni nile eko pelu ase allah ti wa ba se karakata o suma ko je pe owo ti o ma ya ju ti gbogbo ara yoku lo o ni onibara ti o po ju ara yoku lo nitori pe oye ati ima ti won ti ko ni school nigba to ba lo pelu ase allah awon ni bara ti e won po ju tara yoku lo ki wa lo de nitori pe orise eleyi to ti ma gbowo su arise mese ba bo le o wa le lo soja nigba to ti riru se eleyun se ku lo wa kan o wa para re o da ibanuje le fawon baba ati ya re iwo woye panju eleyi to ba pade lori pe won sanwo school re o ti wa pari school bayi nitori pe orise o fe fi ibanuje nla kun fawon obi re be nani on be ninu awon eyan ti ma para won tara nitori po fe fe yawo kan yawo to wa fe fe yun yawo ti gba awon obi na si ti gba ipe to ba di jo bayi awon fo ma awon fun awon so yigi to ba di asiko bayi ojo yi wa n kujo marun ojo yi n kujo meta ojo yi n kujo meji ni yawo ba salaisi ngba ti yawo wa salaisi oko yawo ti o pada doko yawo lola ti o pada doko yawo lotunla to pada doko yawo njo merin to pada doko yawo njo marun o wa baleja fo ba lojiji o wa ni ko sin to seku ma afi ko na paro un ko lo bo lolufe un lal qiyama mbo le ti pade dobo di alaigban yo wa seku para re yo lo gbe majele yo lo gbe mu yo da banu je nla le lagbole baba ti ya re awon ma pe ru edi ewo leleyi n fe yawo ojo ku yawo pe o se wa ni ki wa na para re abi to se po fe loko won ti wa dojo yawo sona won loko se kan tojo oko pelu ase allah lolu wa ba gbe mi oko ni awo ba ni ko sin to nduo se laye ma ololufe to nu ko sin to nduo se laye ma awon ti mule o mu ko mu ti nbele ko mu eko nbele ko mu ile leyin wa mu a'udhu billahi minash shaitanir rajim oba lo se ku para re o mu abe fele o fi kera re lorun danu lo ba fi banu je lo ba fi lole lagbole baba ti ya re nitori pe ololufe ohun ku awon si ti mule ipe gbogbo bi ti oko ba lo ina lo na ba lo to ba fi le lo fo sele to ku be ohun ba lo nijo to ba lo o para re te ti ko gbo o anabi muhammad sallallahu alaihi wa alihi wasallam o ti fi ye wa ninu hadisi to gunrege eleyi ti o si emeji nipa gigunrege re o ni gbogbo eni to ba fowo ara re se ku para re iru n to ba fi para re hun ni won fi fiya jo ninu na jahannam asakasani oro ra darada ti o ni tuma ipe ku ya jesin lo eleyi ti o ba ma dalasa won ni ku ya jesin lo tori ta won ba farafin rai o ti buruju e je ka won kuku para won iku ya jesin lo kilo mo ti o sele si o leyin ku iwo mo ke baba ti ku ireti si wa gbogbo nkan kan ma si olaye yi gbogbo bo ti le wo ko buru to to ba ti ku ireti wa allah le yi pada be lo buru fa won kan lana to nda fun won loni be lo soro fa won kan lana to ti wa de ma won loni tori pe inna ma'al usri yusra inna ma'al fa inna ma'al usri yusra inna ma'al usri yusra ba oni wa se rora re pin to fi wa je pe ko para re loku kọlọma ẹmí rẹ tolúwa fi fún ọ amánà ni o ayé o sí fún ọ láti gbẹmí ara rẹ lábẹ òfin allah nínú sharia islam ọ gbọdọ fọwọ ara rẹ gbẹmí ara rẹ haram ńlẹlẹ yìí báyìí torí délé ọbẹ nínú àwọn èèyàn àwọn tó ṣe pé àwọn ò ní mọbẹ wọn ò ní mú ban wọn ò ní mú májèlé